ẹ káàbọ̀ sórí àgbàgbé Verydarklady Zabby Oganla Tv tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Oganla TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ yá bá wa pín kó kárí ilé kó kárí oko. Verydarklady Oganla TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn ìdí mo kí wá pé akúbójú ọjọ́ ṣe rí ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí a ṣe jọ máa ń ṣe. Ọmọ kóòtù òjíire eléyìí ló yẹ kán máa pè ní jí má sùn, but mo mọ̀ wípé àwa ń rí àmì sẹ́ẹ̀, àwa ti rí àrídánilójú gẹ́gẹ́ bí mo máa ń sọ wípé kò sí ẹni tó máa dìde fún èmi àti ẹ nínú gbogbo èyí tí a kó sí kò sí ẹni tó máa dìde fún wa. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ náà kí n tó sáré gbé àwọn fídíòs kan wá. Ìwọ tó bá wo fídíò tó gbẹ̀yìn mi ò sí ń bẹ̀ o ò lè kẹ́ẹ̀tì ibi tá a ti ń bọ̀ débi ọmọ ibi tá a ń lọ. Let's go there. Ẹ má gbàgbé láti bá wa tarí ẹ̀ síwájú. Ẹ dẹ̀ má gbàgbé láti bá wa fi kọ́mẹ̀ntì tí yín náà sílẹ̀ kí lè ròyìn báwo lẹ ṣe rí sí ẹ bá wa fílẹ̀. Ẹ dẹ̀ bá wa tẹ láìkì ń bẹ̀ náà. Ọ̀fẹ́ ní ìgbàlà. God bless you. One love. Let's go. Years of my life studying religions to see which is better. All of them are against women. All of them follow racism. All of them class oppression. You have to read books, those holy books, in order to know that those books are political books. Religion is a political ideology. Religion is not a moral ideology. It's not about ethics. Is there ethics in religion? We have to ask ourselves. Is there ethics in politics? Because there is no real separation between religion and politics. Religion is a political ideology, and politics cannot exist. Governments cannot exist. Political parties, even the Marxists, cannot exist without religion. They need God all the time to justify injustices. When you use God to justify oppression of women, veiling of women, oppression of poor people, class oppression, race oppression, when you use God, then everybody is afraid to criticize. So why people are very afraid to criticize religion and to be apologetic? Why? We have to face this. Because I know many people who are Marxists. I lived with them. Marxists, and they are atheists. But they are very apologetic in relation to religion, under the so-called freedom of choice. They say people are free to choose their religion. Number one, we didn't choose. Because there are hundreds of religions. You have to study all and then to choose. And they say, well, women are veiled because this is freedom of choice. We should not prevent women from being veiled if they choose it. Do women really choose to be veiled? Under any age? Why women are veiled and men are not veiled? I'm not against the veiling, but everybody should be veiled, not only women. I'm not against the nakedness, but everybody should be naked, men and women. No. Èmi ò sọ nǹkan kan. Murder charges have now been filed against multiple New York prison guards after the death of inmate Robert Brooks. Brooks, 43 years old, died just hours after being violently assaulted while restrained on a hospital bed inside Marcy Correctional Facility in Utica. The entire incident was captured on body camera video. The footage shows officers choking, punching, and kicking Brooks while he was handcuffed, lying on an exam table. According to investigators, a sergeant and a nurse stood by and watched, never stepping in.
Brooks was pronounced dead the next day at a nearby hospital. A preliminary autopsy ruled his death a homicide caused by asphyxia from neck compression. Today, all officers involved were charged with murder and manslaughter. New York Governor Kathy Hochul ordered 14 prison staff members fired, calling the attack sickening. Brooks had been serving a 12-year sentence since 2017. Now his family is demanding justice, filing a lawsuit against the state. As one family member said, there are consequences for your actions, and those consequences are coming. Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé àwọn pípù yìí kò síbì kankan téèyàn kankan ti lè sọ fún wa wípé wọ́n fẹ́ràn wa. Ibi tí àwọn èèyàn ti lè sọ fún wa wípé gbogbo àwọn tó ń gbé nǹkan yìí wá fún wa, wọ́n fẹ́ràn wa. But good news, good what? Good news òun la ìṣẹ̀ wá fẹ́ gbé jáde. Ẹ̀rí wípé àwọn ọmọ kóòtù òjíire sẹ́ẹ̀. Tí bá gbé àwọn wá, fídíò tí màá gbé wá lẹ́yìn ẹ̀ lẹ́ máa fi mọ̀ pé àwọn ọmọ kóòtù òjíire, àwa náà máa tó jí báyìí. Ẹ̀gbọ́n mi tí mi gbé yẹn wá sí. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbé ibi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wérọ̀ máa ṣí àwọn lẹ́pẹpẹ kóníkálukú máa sọ tiẹ̀, ẹ jẹ́ kí n gbé jáde. Kẹ̀ṣẹ̀ tó tún wá gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ wípé Ọlọ́run kàn fẹ́ fi ṣe Sátánì kàn fẹ́ lò ó lẹ́yìn ọmọ kóòtù òjíire ni. But ní 2026 a ní gbà fún brọ́dà wa yìí bó ṣe lè wù kó mọ̀ pẹ̀lú àwọn irọ́ burúkú tó jẹ́ pé nǹkan tó ń gbé sọ́wọ́ gan, nǹkan tó ń ṣe lójúkorojú gan, ó ju ìbàlórúkọ jẹ́ tó ń sọ nínú fídíò yìí. Bọ̀ kí n tó lọ gbé yẹn wá, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ibi tán ti ń ṣe dìbéètì yìí. Let's go. When I was young, even when we go to the mosque and maybe a kind of introduction ensues and they ask for your name. Tẹ́lẹ̀ sọ Yorùbá. Ẹ má bínú. Nígbà míì, ìgbà mìíràn tí a bá lọ sí bí ilé ìjọsìn, tá bá ń sọ̀rọ̀ pé okay ọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ kan á béèrè pé kí lórúkọ ẹ̀, tí mo wá ní pé Lánre lórúkọ mi. Ó ní ojú ìkórìíra tó máa fi ń wò mí pé kí ló ń jẹ́ Lánre, pé kí ni súnà ẹ̀. And it's from that very young age I'll be asking that, what do you mean? I'm a Yoruba person. Ọmọ Yorùbá ni mí. Orúkọ àbísọ tí wọ́n sọ mí láti ilé wa lélẹ́yìí. Orúkọ mi dẹ̀ ní ìtumọ̀. Ṣùgbọ́n wọ́n máa ní pé kò àwọn ò fẹ́ rú orúkọ báyẹn, pé tó bá ti lè mú súnà ẹ̀ wá àbí tó bá ti lè ṣe báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa dáyàn yàtọ̀ sí oríṣiríṣi àwọn ìwà tó jẹ́ pé wọ́n bá bẹ̀rẹ̀ sí máa rò ó. Èmi náà bẹ̀rẹ̀ sí máa ṣe research mi pé ṣé tí mo bá fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, ṣé mi ò lè bá Ọlọ́run sọ̀rọ̀ ní èdè abínibí tèmi ni? Àbí kí ló ṣe orúkọ tèmi? Kí ló ṣe bí mo ṣe dà? And over time, mo wá realize pé kò ń ṣe irú ẹ̀sìn báyìí ló yẹ kí n ṣe. Then mo tún switch sí ẹ̀sìn kejì náà. Oríṣiríṣi àwọn ìwà náà ni mo tún rí ń bẹ, but kò yẹn ń ṣe nǹkan tá a fẹ́ sọ, kò ń ṣe tọ́pìkì nǹkan tẹ́ ń sọ níbí báyìí. Nǹkan tí mo fẹ́ fi kún nǹkan tó wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni pé wọ́n máa ń fẹ́ make claim pé ní ayé ìgbà yẹn pé àwọn obìnrin wọn yàtọ̀. Inú mi dẹ̀ dùn pé Sheikh Yanshi ti already explain fún wọn pé even ní ìsìn ní oríṣiríṣi ìwòsàn, oríṣiríṣi oògùn, oríṣiríṣi oúnjẹ tó máa ń jẹ́ kéèyàn tètè dàgbà, which means pé ọmọ ọdún 9 ìsìn ó tún wà more matured, ó ju ọmọ ọdún 1400 years ago. And ọmọ ọdún 9 èní yìí, tẹ́ bá sì wo ọmọ ọdún 9 èní yìí, kí ni nǹkan tó máa fẹ́ mú yín sọ pé ẹ fẹ́ sún, kí ni ẹ fẹ́ rò? Irú èrò wo ló fẹ́ wá sí ọkàn yàn tí èèyàn máa ro èrò pé bíbá sùn pẹ̀lú ọmọ ọdún 9 of 2026. Ambelita say 1400 years ago. And also, another thing tí mo tún fẹ́ add, nítorí iṣẹ́ tẹ́ ń ṣe ó lágbára gan. Ẹ dẹ̀ máa need a lot of káwọn èèyàn náà máa contribute from time to time. Nǹkan mi tí mo tún fẹ́ fi kún ni pé
only me in Yoruba. So there's this thing about ideology from religion and all different other facts. And some people have decided to make religious ideology or any other opinion that they have into their own personality. And anytime tẹ́ bá sọ pé irú kíní yìí ó kù díẹ̀ káàtó àbí irú ìwà yìí kò dáa, they do not see what you are saying as a criticism or an observation. They see it as a personal attack. They cannot differentiate themselves from the religion itself. They cannot only I am this person, this is the religion that I do. Okay, they are talking about the religion, they are not talking about me. So ní gbogbo ìgbà tẹ́ bá ń sọ̀rọ̀ pé nǹkan báyìí ó lòdì sí nǹkan tó yẹ kéèyàn máa ṣe. They see it as a personal attack and they keep coming and it's foolish, it's foolishness. So Emma bínú pé mo try láti. Mo pè yín baby boy, Emma bínú. Sorry, baby. Thank you so much. Mo appreciate gbogbo nǹkan tẹ́ sọ. Tẹ́ bá wo mental conditioning àti brainwashing ló máa ń lead sí irú nǹkan báyìí. Ṣé lè gbọ́ ọmọ tèmi wà ní background ní ìsìn? Èmi ò fi Allah hàn, èmi ò fi Yahweh hàn, èmi ò gbàdúrà rí, èmi ò gbé lọ mọ́sálásí rí, èmi ò gbé lọ church rí. À ń ṣe gbogbo yẹn. So tẹ́ bá wo before the baby can even say mama and dada, wọ́n á ti ṣe adan. Tó bá bímọ, wọ́n á recite adan into the baby's ears. Before the baby can even get up and crawl, wọ́n ti ń gbé lọ ilé mosque. So mo understand ngbà mi, but nǹkan tó máa ń piss me off ni wípé wọ́n máa wá pẹ̀lú pride àti ego wọn. Ṣé get nǹkan tí mi like nìyẹn. Relax. This is a learning platform. Everybody can learn from each other. Then tabari bad habit, bad behavior. We have to call it out. So thank you so much, baby. And Mr. Ire Ejo, thank you, Muni Ejo. Thank you so much for the gift. I want sugar daddy one and what in sport while I take on. Islamic. Mọ fóònù yẹn àgbádùn rẹ o. Àwọn. Ẹ wo mo ní kí ni ọmọ kan rẹ̀ nílé gbogbo àwọn clueless people tẹ́ kàn ń kú òkè ọpọlọ àwọn people yẹn ti dàn ọpọlọ wọn ti dàn mí rẹ̀ ní tó ṣe requestion kan dáhùn kò sí ẹ wo ẹ má gbé time lórí àwọn people yìí àwọn náà mọ̀ but nǹkan tó fi ń jẹun lẹ even níbi ìtawà tó máa ìgbà tí wọ́n kọ́ débi máa hàn pé bí àwọn náà mọ̀ pé nǹkan tó wà nínú Kùránì yẹn kò ṣe nǹkan tí àwọn lè follow ni because bó ṣe ń practice ẹ̀ ní kíní èmi ò rí agatakítí ẹ̀ ń bì yìí o àwọn náà ti ní nǹkan tó wà nínú Kùránì yẹn ṣe nǹkan tí ó bọ́ ọpọlọ mu táwọn lè máa tẹ̀lé ṣọ́ọ̀ṣì wà àwọn èèyàn gbẹ́bọ́n bì máa gbàgbé kọjá lóru mo lè ṣe kámẹ́rà kí send pictures ẹ bọ àwọn ibi tó ń gbẹ́bọ́n sí wà ilẹ̀ àràbúlẹ̀ ni wọ́n ní pé má tẹ òfin ìjọba mọ́lẹ̀ kò dẹ́ sófin ṣẹ̀ríà òfin ìjọba kò ní ṣe òfin ẹ̀sìn kò ní ṣe òfin anything tó bá jà wọ́n máa mú ẹ èyí táwọn yẹn ṣàkàtà títí tó wàá sọ pé torí pé nìkan ṣẹ̀ sí ẹ olóńgbá etí ẹ tó bá ta irú ẹ bí yìí wọ́n lẹ́ padà sí ìlú ẹ nìyẹn tó tẹ́ni yẹn bá wúlù mọ́ ẹ lọ́wọ́ òun lọ ẹ̀wọ̀n. tó gbogbo àwọn tí ilé yẹn wọ́n mọ̀ pé gbogbo tó ń defend is rubbish torí ẹ̀wọ̀n ò rí ọkọ̀ defend ẹ wo ẹ kú iṣẹ́ ọlọ́run àtúntò. Bọ́dà mi ẹ bá wa ṣe kámẹ́rà bọ́dà mi ẹ jẹ́ bá a ṣe fídíò tẹ bá ráyè ẹ bá a ṣe fídíò yẹn ẹ jọ ẹ bá mi send ẹ sí bàbá àṣẹ òrìṣà àbí màmá Big Joes àbí bàbá Délékè. màá ṣe fídíò màá náà sí i tó wọn ò di anybody lọ́wọ́ chọ́ọ̀chì wà tó bá ń wù yín wà á lọ chọ́ọ̀chì wà á lọ gbàdúrà líkìlí gan Christmas àwọn gan blow banga tẹ̀lé tó mọ̀ wọ́n blow banga wọ́n design script wọn pẹ̀lú àwọn pẹ̀lú láìsí tàbí wọn máa fi ń design yẹn káàkiri so kọ́lọ́hún túbọ̀ ṣàdúrà kọ́lọ́hún làwọ̀ àwọn èèyàn wa ní ọyẹ̀ kọ́lọ́hún láwọn ọlọ́pọlọ torí ọpọlọ wọn dídí gan wọ́n ti fi ẹ̀sìn ìyẹn wọ́n ti fi kọ́ àti Christian àti Muslim wọ́n ti fi ẹ̀sìn yẹn kó ọpọlọ wọn lọ nǹkan tí mi kọ́ ni láti sọ ni mo kọ́ ní kí n ṣe àìsí yín ni. ti máa ń gbọ́ program yìí and the both recorded deleted record and sometimes. ẹlòmíì ló tún fẹ́ sọ̀rọ̀ yìí Kuwait ni brọ́dà yẹn wà o mò ń rẹ́kọ̀dù ẹ̀ sílẹ̀ ní ìgbà tó bó ṣe ń ṣe láìfi yẹn lọ
nígbà pé mo mí ìsìnbẹ̀ yẹn ibi tó lọ wà Kuwait ló sọ wípé òun wà kò yé yín oníkàlùkù wọn ní bọ́n ṣe ń ṣe ẹbọ tiwọn Yorùbá nìkan kọ́ ló máa kọ́kọ́ ṣẹbọ àti wípé àlọ́ Ọlọ́run kan náà Ọlọ́run ẹlẹ́bọ ló dá ọmọ kóòtù òjìrè tó bá yẹ pé kò ń ṣe Ọlọ́run ẹlẹ́bọ ni ó yẹ kó ti wọlẹ̀ kó ti kú tó bá jẹ́ pé nǹkan fèkì ni kò yẹ kó wà nísìnyí rárá mọ́ ó yẹ kó má gbúrò ẹ̀ mọ́ torí pé Elédùmarè ẹlẹ́bọ ló dá àwa ọmọ kóòtù òjìrè ní ìsọtí Ghana mi ìsọtí Kútọ̀nù àwọn ẹ̀sìn tó ń gbé wá fún wa nípìn fún wa nípìn kankan ẹ wo fídíò tí mo kọ́kọ́ ṣò ẹ wo bí ó ṣe dẹ̀ máa ń ṣe nìyẹn fún àwọn dúdú àwọn pípù yóò láìkí wa bó ṣe lè wù wọn àwọn òyìnbó gangan àwọn Arab country gan láìka wa dúdú àwọn dẹ̀ lọ gbé ẹ̀sìn wá fún wa ṣẹ́rí bọ́n ṣe bà gbogbo ilé ayé wọ́n bàjẹ́ ní Áfíríkà ṣẹ́rí bọ́n ṣe bàjẹ́ wọ́n ti bà 80% jẹ́ lórí ọ̀rọ̀ nǹkan méjì tó gbé wá fún wa. gbogbo ń yan báńgà ó ń design Christmas kìíní díẹ̀ báyìí ló kù tí ò ní exist mọ́ nílẹ̀ Yorùbá torí ṣẹ̀ríà kan ń gbé kiri ìta dẹ̀ ń lọ́gun tó bá gbà fún wọn tó bá spread kìíní nǹkan tá a máa mú kiri lélẹ̀ bá ṣe máa rìn nìyẹn ń gbà lélẹ̀ ìwọ tó o bá fi tẹ̀sù báyìí tó o bá fi kọ́ ọrùn báyìí tó o bá fi kọ́ ọrùn báyìí kó máa ṣe láìláìláò kó máa ṣe káàkiri orí títì tó bá gbé ẹ kó bá káàṣì rẹ ìṣúná ń sọ ìlú máa sọ wọn máa ṣàṣàfúra lórí títì gbogbo ẹ̀ṣẹ̀ tẹ̀tí dá láti ọjọ́ yìí kó tó di pọ́n ọ́n stampu gbogbo ṣẹ̀ríà yẹn kó tó di pọ́n stampu ṣé wọn tẹ́ra máa ṣe kiri orí títì nìyẹn ìlú ibi tó ti gbé wá ya wèrè tó yìí àwọn olú Ìwó àti àwọn àǹkó wọ́n ti gba owó báwọn ìjọba ṣe ń gba owó ẹ̀mí ọ̀tá wa làwọn ẹlẹ́sìn náà ní ká fòkà nìṣó èmi àti yín ó di dandan a máa gba ìtúsílẹ̀. I'm on live and mo rí pé critical junction ní Yorùbá wà Yorùbá land la wà both politically and in terms of religions. And both one way or the other nǹkan tó ń jà fún òun ni láti gba ilẹ̀ wa nǹkan tó ń jà fún nìyẹn tẹ́ bá wo politics ọ̀dọ̀ méjèèjì lọ mọ́ra wọn. ẹ jẹ́ ń gbé continue. ojú gbà mí tí o mi ò ní ká mọ́ ṣẹ̀sì o bọ̀ tí nǹkan ò bá da ká sọ pé eléyìí ò dáa o bóyá mo fẹ́ lọ ronú sí ni o bóyá mo yẹn wọn á kọ́kọ́ fi wọlé so but ultimately aim wọn ni láti gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ àti rí tó pan out ní Ìlọrin àti some suburb ní Kwara State so ó pan out. Wọ́n ti to a large extent wọ́n ti rí pé Ìlọrin town or city ó ti wà lọ́wọ́ wọn to a large extent torí mo ṣiṣẹ́ ní Ìlọrin fún bí ọdún 5 so strategically wọ́n ti set ara wọn ó jẹ́ ilé ìwé ní University of Ìlọrin ní o àbí government houses wọ́n ti set ara wọn síbẹ̀. wọ́n ti set ara wọn síbẹ̀ aláṣẹṣẹ mọ̀ níṣẹ́ àṣírí yẹn ẹ̀ṣẹ̀ ń tú bó àwọn ti ní plan nìyẹn but àwọn èèyàn ti ń jí àwọn èèyàn ní gbogbo àgbáyé ni bó àwọn olúwo wọn kówó lé lọ́wọ́ àwọn náà ní báwo ló ṣe jẹ́ ẹ jẹ́ sáré gbọ́ ilé ìka tó gbọ́ tó ní. sin omi tí ìgbà mo ìfẹ́ máa ṣẹ̀ sí mi lọ but ẹ má jẹ́ ká switch off ọpọlọ wa ká máa wá ọ̀nà pé mo fẹ́ dandan mo fẹ́ sọ pé nǹkan tí ò dáa mo fẹ́ pe dúdú ní funfun
ọmọ Yorùbá ò yẹ kó ṣe bẹ́ẹ̀ ọmọ Yorùbá ò yẹ kó ṣe bẹ́ẹ̀ so ẹ jẹ́ ká open mind wa because a lot of things mo rí pé one of the questions tẹ́ máa ń béèrè ni pé kán sọ nǹkan márùn-ún tí mo. wípé kó sọ nǹkan márùn-ún tí prophet Muhammad tó ṣe ní ilẹ̀ kó. àgbọ̀ ẹni yìí nẹ́tíwọ̀kì wọn ò dáa. ok Gbádébọ̀ mi rí Gbádébọ̀ yẹn. wípé kó sọ nǹkan márùn-ún ọ̀rọ̀ tí màá yí bẹ́ẹ̀ sọ ṣé kò sí bíbá yìí ni. a ní ètò a ní ìwà a ní àṣà. tọ́pìkì ní dẹ̀ rí àwọn bí ànábì ṣe bá ọmọdé sùn ẹ bá wa dá sí. Yeah, the reason tèmi ṣe sọ pé bí mo ṣe wo program yìí wípé a fẹ́ defend ilẹ̀ Yorùbá ni wípé ìṣe wa àti àṣà wa ó yàtọ̀ sí documentation tó wà nínú Quran and that is why a fẹ́ defend wípé a ti ní ìwà tó dàbí góòlù lọ́wọ́ why tá ṣe fẹ́ wá ra pàǹdà so bẹ́ẹ̀mi ṣe understand the program yìí nìyẹn so and the Quran now is the main book tí ẹ ń lò láti lè jẹ́ kí àwa Yorùbá ká kọ́ ẹ̀kọ́ to my understanding then contribution tèmi lélẹ̀ fún ilẹ̀ Yorùbá with science wọ́n discover wípé orí èèyàn agbárí èèyàn tó dàgbà jù ní gbogbo àgbáyé ilẹ̀ Yorùbá ni wọ́n ti rí which I believe is 14,000 years old skull. Ó fi ìyẹn by science ó fi túmọ̀ wípé a ní ètò a ní ìwà a ní àṣà ahead of these people. Now technology ni writing nígbà tí technology of writing bẹ̀rẹ̀ àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ àkọsílẹ̀ Egypt documentation now Christianity wọ́n ní documentation and that documentation wọ́n rí wípé àwọn group yìí wọ́n ti ní documentation tó yẹ pé. gbogbo documentation yẹn wọ́n ti ẹ̀ jí tẹ̀ bọ̀mí nǹkan fẹ́ gbà wá lákòókò ni ẹ jẹ́ a sáré lọ síbi nǹkan tí Olúyìnbó tó sọ. títí dé Kwara gbogbo yín ẹ lọ dákẹ́ à ń lo èèyàn fún nǹkan kan abẹ́ ń pa àwọn ọmọ wa lẹ́yìn abẹ́ ń kí orí àwọn ọmọ wa lọ dákẹ́ rẹ̀ nítorí lẹ́yìn eléyìí láti èyí lọ tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu. orí ẹ̀sùn ó ń parọ́ ẹ jẹ́ ó ń parọ́. àwọn ọmọ mi lẹ́ ń pa o. àwọn ọmọ ẹ̀ ló ń pa àwọn ọmọ tó bí náà ń pa. ọmọ mi lẹ́ ń pa ìbá àṣọba bí bá ń ṣe rẹ̀ tí ń fi èèyàn díẹ̀ ní ara ẹ̀ lórí àmọ́ àwọn ọba tán fẹ̀ èèyàn díẹ̀ ní ara ẹ̀. ó dẹ̀ lọ́pọ̀lọpọ̀ pé wọn ẹjọ́ ń ṣe. lẹ́yìn bá rò pàwọ̀ Ọlọ́run tí ẹ̀ ń ṣe ní sípò ẹ̀ ọkàn. ó sì ń sọ báwa tá a jẹ́ àròlé. gbogbo ẹ̀yin àtọ́bá ni o àti joyè ni o àti babaláwo ni o àti pásítọ̀ ni o àti àáfàá ni o àti olóṣèlú ni o àti olóògùn ni o oníṣègùn ni o àtẹ̀ntì ń ṣe bá ni o ẹ má lo èèyàn mọ́ o ẹ má lo àwọn ọmọ wa mọ́ o ẹ má pa àwọn ọmọ wa mọ́ o lẹ́yìn èlé tó bá ti pa àwọn ọmọ wa ò ní sórí rẹ̀ o. lẹ́yìn èlé tó bá ti pa àwọn ọmọ wa jayé ó sórí rẹ̀. bẹ́ẹ̀ni by calling yourself Tìlú Adékọ́lá wà. so lórí fídíò tẹ́ ṣe èyí tẹ́ sọ pé ẹ mọ àwọn ọba tó ń pa àwọn èèyàn ẹ jọ̀ọ́ ṣé àwọn pé torí pé Nàìjíríà jẹ́ lawless country ní tó yẹ pé ìlú gidi ní Nàìjíríà ó yẹ kí fẹ́ àwọn ọlọ́pàá ó yẹ kán ti wá gbé yín kán interrogate yín kẹ́ẹ̀dẹ̀ sọ àwọn ọba yẹn tó ń lo àwọn èèyàn every month torí àwọn àgbà máa ń sọ pé olè ló máa ń mọ ẹsẹ̀ olè lórí àpáta ẹ sọ pé Ọlọ́run ló fi wọ́n Ọlọ́run ló ń reveal ẹ̀ fún yín wọn ò ń ṣe irú ẹjọ́ yẹn ní court tó bá jẹ́ pé illusion lẹ́ní ṣóyè yín nísìn tó yẹ pé ẹ̀sùn ẹ̀ lálàá ẹ̀ rí
kò sí yẹn ní court but tó bá jẹ́ pé lóòótọ́ lẹ ní proof pé ẹ̀wọ̀n àwọn ọba tó ń pààyàn lóṣooṣù ẹjọ́ Olúwo ó yẹ kí àwọn government tó yẹ pé Nàìjíríà jẹ́ ìlú gidi ó yẹ kán ti mú yín pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ó yẹ kán ti mú yín kẹ́ present àwọn ọba yẹn bẹ́ẹ̀ ni kẹ́ present àwọn ọba yẹn bẹ́ẹ̀ ni torí ẹ lọ́ọ́ mọ̀ wọ́n so kò yẹ kán máa wò yín ràn ẹnu ara yín lẹ fi sọ báyìí kì í ṣèmi mo sọ ẹnu ara yín òun lẹ fi sọ pé ẹ mọ̀ wọ́n so ẹ bá wa produce àwọn ọba yẹn o ṣe rí eye service òun ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe mo kàn ń sọ lọ eye service pé káwọn èèyàn lè sọ pé èmi yàtọ̀ èmi dá yàtọ̀ èmi lọ́wọ́ mi mọ́ òun ni mùsùlùmí òdodo bí ní èèyàn burúkú ni yóò mi ìdẹ̀ sọ pé ilẹ̀ ń pààyàn ṣùgbọ́n mo ti rí situation tó jẹ́ pé ìgbà tí mo kéré ẹnìyẹn ló jalè òun dẹ̀ ló kọ́kọ́ accuse pé ọmọ ká jójí o lágbájá jójí ojí náà máa ń polè lọ́dọ̀ wa ẹ ká jójí o nígbà tó ń ló jójí tó parọ́ mọ́ ẹnìyẹn èmi ṣe mi màá jójí òun ò jalè owó ni wọ́n jí gbé o bọ́n ṣe lọ pé Ṣàngó nìyẹn mo sì kéré ńgbà yẹn bẹ́ẹ̀ ni this happened in the late 70s bí Ṣàngó ṣe pa ẹni tó accuse èèyàn pé òun ni ó jójí eléyìí mo witness ẹ̀ ní o ìgbà tí Ṣàngó máa pààyàn òun ni Ṣàngó pa tó gbé owó yẹn sáyà ẹ̀ òun ló dẹ̀ sọ pé èèyàn jójí tó ń pariwo pé àwọn ká jójí o lágbájá jójí o òun ni Ṣàngó pa ẹlẹ́ẹ̀kejì obìnrin yẹn ó fi poison sí oúnjẹ fún gbogbo àwọn ọmọ orogún ẹ̀ gbogbo àwọn ọmọ orogún ẹ̀ wọ́n jẹ poison gbogbo wọn kú but orogún ẹ̀ àti ẹnìkan wọ́n ní kàńtà ó pa orogún ẹ̀ àti gbogbo ọmọ tí orogún ẹ̀ bí fún ọkọ ẹ̀ eléyìí ṣẹlẹ̀ ní 80s early 80 ni ó ti fẹ́ máa wọ early 80 náà ni bí around 84 years so kí ni mò ń try láti sọ ni pé ó ti accuse ẹnìyẹn pé lágbájá mọ̀ ni ó mọ̀ ká pa ó mọ̀ lérí ó mọ̀ ká pa lágbájá ó mọ̀ ká pa ìyẹn ìyàwó ọkọ ẹ̀ pé òun rẹ̀ mọ̀ já ó mọ̀ ká pa gbogbo èèyàn tí wàá ń bú ẹnìyẹn pé apààyàn pé kí lágbájá èèyàn lè ṣe fún ẹ débi pé wàá tún pa tọmọtọmọ ìgbà tó máa lọ sí mọ́lẹ̀ ẹni tó accuse èèyàn òun ló pa gbogbo wọn kó tó fi mọ́lẹ̀ sí kúrò nílùú nígbà náà ẹni tó bá wo fídíò mi tó bá grow up níbi tí mo dàgbà sí á mọ ìtàn tí mò ń sọ bẹ́ẹ̀ ni òun dẹ̀ ni wọ́n ń pe mi ìfẹ́ dárúkọ ẹnìyẹn ó popular nígbà tá a kéré níbi 80s yẹn náà ni kéré jù náà nígbà yẹn so ẹnìyẹn travel ó ṣàwá kú ṣá bí ìyá yẹn bó ṣe bẹ̀rẹ̀ sí accuse ìyàwó bàbá ẹnìyẹn pé ó mọ̀ ká pa òun mọ̀ pa lágbájá òun mọ̀ pa tẹ̀mọ̀dù torí ẹni tí mò ń sọ yìí ọmọ ẹ ti di ìlú mọ̀káǹsì sómi ìfẹ́ dárúkọ bàbá ẹ̀ bí wọ́n ṣe fún wọn lómi agíráàmù nìyẹn o omi agíráàmù máa fi ń ṣe investigation lọ́dọ̀ wa àárín ọjà níwájú ilé ọba nìyá yẹn ti tu òhò èmi ó mọ̀ pa lágbájá ó lóun lòún pa lágbájá òun ò pọ̀ lágbájá òun mọ̀ pa lágbájá òun mọ̀ pa lágbájá òun mọ̀ pa lágbájá
ló ṣe bẹ̀rẹ̀ sí ní kà nìyẹn, ló sọ gbogbo ó ló ṣe báyìí fóun ni ó mọ̀ yájú sí mi òun mi rà jùlọ hàn bó ṣe pa àṣé òun ló pa àṣé òun ló ṣèkà. So eye service ò kì í jọ èmi lójú because sometimes ẹlòmíì ojú ayé ló ń ṣe ẹlòmíì tẹ máa rí tẹ máa rò pé èèyàn burúkú ni èèyàn dáadáa ni ẹlòmíì tẹ máa rí tẹ máa rò pé èèyàn dáadáa ni tá máa ṣojú ayé tá máa sọ̀rọ̀ pé kíní kan òun gangan òun ni so that's why òun ni ṣe mọ̀ pé wọ́n ní ilẹ̀ ló ilẹ̀. àmọ́rú wọn lórí social media yìí ọ̀pọ̀lọpọ̀ kò tiẹ̀ ń ṣọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ púpọ̀ náà especially lórí movement yìí ẹlòmíì àdẹ̀bọ́ta àdẹ̀rin ọmọlàkejì àárín sí òhò á mú irọ́ burúkú ayé àtọ̀run á pamọ́ á dàbí pé tẹ bá pàdé ẹni tó sọ̀rọ̀ yẹn ẹ kàn gbébọn kẹpa kẹkẹ kí ni onítọ̀hún yẹn kí ló fi yàtọ̀ sí pààyàn kí ló fi yàtọ̀ sí pààyàn torí pé o bìlíìfù wípé o ní platform àwọn èèyàn púpọ̀ dẹ̀ máa wá wù ẹ́ nǹkan tó dẹ̀ lè fi wá máa wù ẹ́ téèyàn púpọ̀ fẹ́ fi wá wù ẹ́ yẹn ni wípé báwo ló ṣe lè mú láti bà tèèyàn kan jẹ́ tàbí èèyàn méjì tàbí èèyàn mẹ́ta wọ́n pọ̀ bẹ́ẹ̀ wọ́n dẹ̀ máa prove níwájú gbogbo ayé wípé mo ń ṣe dáadáa ẹ fi yìn mí nì ikú yín ni mò ń kú lọ ẹ fi yìn mí nì àwẹ̀ yín ni mò ń gbà ẹ̀yìn mí nì ọ̀pọ̀ àní àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebí àwọn èèyàn burúkú pọ̀ ju èèyàn dáadáa lọ tó bá jẹ́ èèyàn dáadáa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ torí ẹlòmí èèyàn burúkú ayé àtọ̀run kò mọ láti yí padà kádàrá tó gbé wá láti ọ̀run nìyẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pẹ̀lú olúwo yìí tẹ́ bá ń gbọ́ ọba tó gba sàbùké àti bàǹkọ̀ìn ní ìran ẹ̀jẹ̀ kó tí ẹ ń ṣèràn ẹ̀ i'm pretty sure pé wọ́n bá lọ ṣe DNA olú ìwò ẹ̀jẹ̀ ẹ̀ papọ̀ mọ́ ti fúlàní kò sẹ́ni tó lè bà mí sọ láyé ìgbà yẹn àwọn tẹ̀sùbá tèmi máa ń fà lélẹ̀ èmi kọ́ mo pa Jésù mi lọ́wọ́ níkú nínú ikú ànábì o èmi kọ́ mo fànábì ní poison jẹ o ṣẹ̀rí nílùú òyìnbó nígbà yẹn tí wọ́n bá mi sọ ṣé mo lè gbọ́ máa jí lóru wọ́n máa ní tẹ bá ṣe àsàlátù ó ní 1000 rẹ o 1000 lẹ́ ń wò lọ́wọ́ mi mo lè ṣe 10 yẹn lóru ìgbà tó yẹ kí n fi cool brain mi down lóru wọ́n lè ní àsàlátù ní tẹ máa ṣe Allahumma salli ala sayyidina Muhammad wa sallim Allahumma salli ala sayyidina Muhammad wa sallim Allahumma salli ala sayyidina Muhammad wa sallim Allahumma salli ala sayyidina Muhammad ìgbà míì ìgbọ̀nrún àti ìkùn ẹ lọ́gùn ànábì ìlú bomi ni mò ń ṣàṣàlátù fún mò ń bá wọn ṣe ẹ̀sìn ìran ibi tí olú ìwò ti wà ní o olúwo lójú òkò sínú mírọ̀ òun lójú òkò sínú gíláàsì àwọn èèyàn òun ló jí àwa ọmọ kóòtù òjíire ọpẹ́lọpẹ́ olú ìwò ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí tí ò bá bẹ̀rẹ̀ sí ní jáde má yakayaka fi okùn sí wa lọ́rùn tipátipá wípé láti gbé ṣèrè àyẹn wá sẹ̀ lójú ayé òun ìrọ́dẹ̀ ló pa tí ò bá jẹ́ bẹ́ẹ̀ kò ní jí wa ó jí wa wípé àwọn fẹ́ wá gbalẹ̀ ó ti gba owó ó tún fi ilẹ̀ wa ó tún fi lọ fẹ́ obìnrin ó fi lọ fẹ́ ìyàwó torí àwọn tó lọ fẹ́ ó ti juwọ́ sínú ìwé fún wọn wípé ṣó máa ṣe kinní yẹn wàá ṣe kinní yẹn fún wọn wàá gbé súnmọ́ wọn wàá ṣe kinní yẹn fún wọn ó ti plan everything sílẹ̀ owó ẹ̀rí bá fi ẹ̀ ṣe rí lọ́jọ́ kìíní àná ni ẹ̀rí ìgbà tó ń fi orí balẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ tó ní ọba nọ́mbà 1 ní gbogbo àwọn táwọn kù prince làwọn jẹ ọba kéékèèké làwọn jẹ ẹ̀yìn ìgbà yẹn lóyìn ń fẹ́ ará Canada kí ló lọ fẹ́ àwọn Fúlàní ṣèkù ó change nítorí ó ti gba owó ìyá mi bàbá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi ẹ bá wa fi kọ́mẹ̀ntì tí yín sílẹ̀ ojú wo lẹ fi wò ó àlọ́ ó di dandan sẹ́ẹ̀ a máa bọ́ nínú oko ẹrú mo sọ fún yín oko ẹrú ọkàn oko ẹrú ọpọlọ òun lọmọ kóòtù òjìrè òun la wà nínú ẹ̀ ó di dandan ká rí ìtúsílẹ̀ tó gbọ́ bá ń jẹ́ ti Ọlọ́run
Ọlọ́run Elédùmarè kò fi ara pamọ́ jẹ wá níyà o, ó kù sí èmi àti ẹ lọ́wọ́. Kéèyàn ṣe làákàyè fi ṣe ẹ̀sìn, ó yàtọ̀ sí pé kó máa gbọ́rùkọ bẹ́ẹ̀ wáyà àwọn ilé ìfẹ́ bẹ̀sìn jẹ́ tàbá ẹ̀ lè àǹkan tó ń bàjẹ́ lójoojúmọ́ nínú ìran wa nínú ilẹ̀ wa lójoojúmọ́ ṣé kò ju ìyẹn lọ. Ẹ wo nǹkan tí Aṣẹ́kẹ̀ Òkun sọ wípé ibo ni ó ti ṣẹlẹ̀ ní ìgbà yẹn. 80s tó ń sọ yẹn náà èmi náà witness a lot, gbogbo ẹ̀ náà fi nǹkan tó ń gbé wá náà fi gba gbogbo ẹ̀ sọnù, ló fi gbà sọnù tó ló mọ̀ wípé àwọn alẹ́yìn Olódùmarè sẹ́ aláàlọ́ ọlọ́run kan náà kọ́ ló dá wa. Ọlọ́run táwọn gbé wá yàtọ̀ sí Elédùmarè títí wa. Ẹ má máa ṣe mistake. Number 1 àti ọlọ́run kan náà o, ọlọ́run ẹlẹ́bọ ló dá wa. Ọlọ́run tí wọn kò fẹ́ orogún. Elédùmarè tí àwọn ancestors wa ń pè tó bá jẹ́ pé kò fẹ́ orogún ni kò ní welcome wọn. Ọlọ́run ìfẹ́ ni Elédùmarè títí wa. Àwọn ló gbé Ọlọ́run wípé eléyìí ẹ̀sìn Jésù, eléyìí ẹ̀sìn Ànábì, tó o bá ṣe eléyìí ó máa wọná, tó o bá ṣe tọ̀hún ó máa ṣe kíní kan. Àwọn ló wá da ìgbésí ayé ọ̀tá wa, àwọn ló wá dàrú, àwọn ló wá mú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ló wá kó sí ọ̀tá wa lọ́wọ́. Àkókò leléyìí o, oko ẹrú ìjọba nìkan kọ́ la wà o, a wà nínú oko ẹrú pásítọ̀ àti máàmù. Ṣé mo wíire tàbí mi ò wíire? Tí n bá wíire ẹ bá ń filẹ̀ nínú comment section. Ibi ìbàyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Èmi náà ni ọmọ yín lólùfẹ́ yín Verydarklady Zabby Oganla. God bless you. One love. Ire o, ire kàbìtì. Bye for now. Bye bye. Ẹ káàbọ̀ sórí àgbàgbé Verydarklady Zabby Oganla TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Oríṣiríṣi ilẹ̀ ọmọ bá pàdé lórí ìkànnì Zabby Oganla TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ yá bá wa pín kó kárí ilé kó kárí oko. Verydarklady Oganla TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún.